Oluwa ori oke yi. Oluwa o. Gbadura mi. Gbadura mi. Gbadura mi. Omo iya. Gbogbo awon egbe mu wa awon egbe lo je sise yawo yawo. Mi ga be se yawo yawo mo fe mo pinky. Se se ti mo fe se. Ise se mi fe se ni. O le le mi be ja o. Sha e. Will you keep quiet? Hey. Oh. Ore loja. Loja lo si odo pastor Vaka bi ti na po. Mo se mo wa yi ti ma ti gba bon ni suru ni suru pinky ah so ri ni o da facebook ma de ma ti ti ma ti gba bon se drop out ti n be ni bad o mo ti fi mo ti la mi o lo pe bon ni si lo ja le n be.